Ifá orí mi o. Orí ogbó orí ọ̀tọ̀. Ifá tí ó jáde ní ojú ọpọ́n ọ̀kànràn méjì. Ifá tí àdá lójú ọ̀kànràn méjì. Àti ẹni tí a bá dá fún àti ẹni tó bá tẹ̀ ní gbódò. Ifá ní kó níyè kó rúbọ kó bọ ajé. Ifá ní òkè pọ̀nrí ẹ níyè kó bọ dáadáa kó sì ní ọ̀pọ̀lọpọ̀ èkuru. Kí ẹni yìí kó ní ọ̀pọ̀lọpọ̀ èkuru, kó ní ìka ẹja, kó ní eku, kó ní ọ̀pọ̀lọpọ̀ èkuru àti àkùkọ díẹ̀ àti àyébà díẹ̀ kó fi rúbọ. Kó wá mú ọ̀pọ̀lọpọ̀ èkuru kó lọ fọ́n láti dí èṣù kó fi bọ èṣù, kó wá fi èkuru kó fọ́n láti dí èṣù wọ inú ilé. Ifá ní ajé máa rọ̀ wá sí ilé olúwa rẹ̀ gẹ́gẹ́ bí Ifá ṣe sọ lójú ọ̀kànràn méjì bẹ́ẹ̀. Ifá dẹ̀ ní ẹni tó dá Ifá ọ̀kànràn méjì. Ifá ní ẹbọ ní kó rú dáadáa. Àbẹ́ òpópó-ọ̀nà tààrà tí Ifá gbà tó gbé ń jẹ́ bẹ̀bí. Òun ló wí erímọ́lá àwòdè ìdó òyì mọ́ tì àwòdè òkè jérò ògún náà takọ̀sọ̀ kó bọ́ sérí awo ìlú pẹ́nà gan awo ìlú pẹ́nà gan dáfọ́ Ọ̀rúnmìlà jànà ń jọ bàbá máa bú oníbú ajé bọ̀ wálé Ọ̀rúnmìlà rèé òun lójú ajé ń pọ́n. A ní kó bọ òkè pọ̀nrí rẹ̀, a ní kó Ọ̀rúnmìlà kó léku kó lẹ́ja, a ní kó fi bọ òkè pọ̀nrí rẹ̀ kó lákùkọ dìyẹ kó ní àyè bọ̀ kó sì ní ọ̀pọ̀lọpọ̀ èkuru kó lọ fi bọ èṣù kó ti dé èṣù kó fọ́n èkuru wọlé. Ọ̀rúnmìlà ṣe bẹ́ẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà fọ́n èkuru wọlé, gbogbo jíjẹ múmu Ọ̀rúnmìlà ti pèsè rẹ̀ kalẹ̀. Gbogbo àwọn tó ń dé l'Ọ̀rúnmìlà ń fún ní jíjẹ múmu. Nígbà tí Ọ̀rúnmìlà ń ṣe bẹ́ẹ̀, ajé náà ti kọ̀lé ọ̀run bá kọ̀lé ayé. Rírọ̀ tájé máa rọ̀ òde òtúfẹ̀ ló rọ̀ sí ní ọjà Ìjìgbò mẹ́kùn. Nígbà tí Ọ̀rúnmìlà tó ṣe tiẹ̀ lọ, ajé náà rọ̀ wá. Bàrà tí ajé máa yà ló bá yà sí Jésù lókè tasẹ̀ ló bá rí ibi tékuru wà. Nígbà tí ajé wá jókòó ló wá wò pé tóun bá ní kó máa sa èkuru ìdí èṣù jẹ àwọn ọ̀pọ̀ èèyàn máa pè oníwèrè. Ló bá ní òun á tọ ipasẹ̀ tí èkuru yìí tán ti fọ́n yìí òun máa tọ́ lọ. Níbi tájé ti ṣe bẹ́ẹ̀ ló bá bọ́ sínú ilé Ọ̀rúnmìlà ló bá àwọn èrò tán jẹ tán mu ló bá ń jẹ tán mu ń bẹ̀. Òun náà bá jókòó ló bá ń jẹ. Ọ̀rúnmìlà ṣe lálejò ó jẹ èkuru ó mu. Nígbà tó yá alẹ́ wá lẹ́ oníkálukú wá lọ ilé. Ọ̀rúnmìlà wá wò ó àwíyá ẹ̀wọ́ tó jókòó kalẹ̀ wá máa lọ ilé rẹ̀. Oníkálukú mọ̀ ti lọ ilé onírárá o ó lóun ò lọ o. Ọ̀rúnmìlà ní oníkíni wọ tó lóò lọ ilé débi ló fẹ́ jókòó sí ni ó ní bí ló máa jókòó sí o. Ó nítorí ilé ibi tó bá ti ń ṣètàn sọ̀ tán jẹ tán mu lòun máa ń jókòó sí pé ibẹ̀ ló máa ń fi ṣe bùgbé. Ọ̀rúnmìlà wá ní oníkíni wọ kí lorúkọ rẹ̀ oníbú ajé lòun. Ọ̀rúnmìlà ní ó mọ̀ tí ń wá ìwà ajé tipẹ́ ọkọ̀ àbọ̀ ọba kí oníbú ajé wá fi lé Ọ̀rúnmìlà ṣe bùjókòó. Lájé bá dé nire gbogbo bá dé lọlà bá dé gbogbo ìpọ́njú Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní dẹ̀rọ̀ gbogbo tó fẹ́ fowó ṣe ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe ní rọrùn. Ijó l'Ọ̀rúnmìlà ń jó ayọ̀ ló yọ̀ wọ́n níbẹ̀ làwọn babaláwo ṣe wí àwọn erímọ́lá àwòdè ìdó òyì mọ́ ń tè àwòdè òkè jérò ògún náà takọ̀sọ̀ kó bọ́ sérí awo ìlú pẹ́nà gan awo ìlú pẹ́nà gan dáwọ́ òun Ọ̀rúnmìlà jànà níjọ́ òun máa gbé oníbú ajé bọ̀ wálé. Ìjà oníbú ajé mọ̀dé o ara mi lókun ara mi lájé gbé so bí ire Ọ̀rúnmìlà bó ṣe dé ni ẹ bá jẹ́ ṣe dé. Ifá ní oníyè pé ire ajé máa dé fún o pé ajé máa jòkó sílé rẹ̀. Ifá ní gbogbo wa náà a máa rájé jẹun pé ajé máa jòkó sílé wa o. Ifá ní ajé àfilé wa ṣe bùgbé. Ifá ní kí n ṣe ẹ̀là mú ìbọn rú ẹ̀là mú ìbọn yè Ọ̀rúnmìlà mú ìbọn ṣiṣẹ́ o.